Awa bi fani le gbururu ifa momo mi wole tomo lebo. Kini nkan ti e jogun lodo awon obi yin? Church ni oni ki n pada si church. Church na ni mo ti pada si ma doju ti mi o. Jesu mi o. Sori ori ka ibi ti n be lodo ti n ba sa bo ti ye ki n sa tan ti n ba ti ki bowo gbogbo ede ti n be lori emi aye ni mo le so. Now mo fe ko da mi o. We are breaking rules. Vanka said directly. Aigbe ni fun weshu ati fun se owo re. Won ti pada get your money. Salaye fun. Eh brother mi jo o mo ilu wa ti to so pe le bere be aya Jesu. Wo, a se Yasmin mo ko lowo lowo bayi. Ma pe e pada later. Jesu mi o. Yasmin mo. Rolake. E wo daddy. Awuyewuye kan lo laarin awon workers obirin, especially awon choir, awon ushers, even choir mistress go. Daddy, ise ni won ni pe ni nkan kan se pelu won. Bobi, se iwo na mo awuyewuye ti mo n gbo npa re. Hey, what? Why is it long? Who is your jay? Say, move your. Along with ye, mincing. Along with Bugatti. Along with Ferrari. Along with Lamborghini, Nimonsi. Along with FX 50 Infinity 2. Oh, Ellie! When the evening shadows fall. Onilu, lulu ye fun o. Se nkan ti onilu lu yi, so ye yin. Rara, emi o fi be gbo lu. E ki lo lu fun won. Dagidi, dagidi, badade. Badade. Badade.